fi ke gbogbo to nje agbaye olorun ba nso fun anabi wa muhammad sallallahu alaihi wasallam oni wa ma arsalnaka illa rahmatan lil alamin olorun ba ni wa anabi sallallahu alaihi wasallam aran bi o se pe ko le ma je rahma ko le ma je anu ati ike fun gbogbo to nje agbaye al alamin anabi sallallahu alaihi wasallam rahmatun anabi je rahma o je ike ati ige fun omo ede eniyan bakana anabi wa muhammad sallallahu alaihi wasallam o tu ji anu fun awon ti won je eranko ti olorun ba da anabi wa muhammad sallallahu alaihi wasallam o tu je rahma o ji anu fun awon alujonu anabi wa muhammad sallallahu alaihi wasallam o tu ji anu fun awon annabat awon kan to je irugbin ewe igi bebe lo ti abanika wo gbogbo ele ninu tan gbesi aye anabi wa muhammad sallallahu alaihi wasallam amari awon apejuwe olokun ojokan alati tathbutu lana hadhihi almabadi ele to firile fun wa awon ipile un ti a so ipe olorun ba leki ola orun anabi wa muhammad sallallahu alaihi wasallam rahmatan lil alamin ki anabi le ma je ike ati ige fun gbogbo agbaye patapata olorun ba ti ada ope fun lo ba ti oni ka wa ma je kan ninu awon omo leyin anabi muhammad sallallahu alaihi wasallam wa mimma jaa bihi hadha ar-rasul sallallahu alaihi wasallam ninu ti olorun ba fi ran anabi ti an soro nipa yi ohun na ni al-ibadatu ash-shamila ohun ni lana josin ta fi sin olorun ba leki ola eleyi to kun fofo fun gbogbo jami'u anha'i al-hayat gbogbo to nje igbesi aye ati semi omo ede eniyan patapata gbogbo eni olorun oba leki ola lo ni ki anabi sallallahu alaihi wasallam ko dasi ti a ba soro nipa hayatun zawjiyya ta ba soro nipa eto nipa igbesi aye lokolaya marital issues anabi wa muhammad sallallahu alaihi wasallam ona oba fi se apejuwe fun wa ti a ba soro nipa ohun to nje al ubuwatu wal umuma ohun to nje ije iya ije baba olorun ba leki ola sallallahu alaihi wasallam o fi anabi kewa gege bi apejuwe ta ba soro nipa rojulu daula nipa pe ka se eto ijoba eto oselu anabi muhammad sallallahu alaihi wasallam olorun ba se ni apejuwe fun wa nipa ti a ba soro nipa eto wipe interpersonal relationship abi international relationship ni a n soro nipa igbesi aye ibalopo laarin omo ede eniyan sira won ninu ilu kan na abi laarin omo ede eniyan sira won ninu ilu kan na si mini olorun oba leki ola tun se anabi sallallahu alaihi wasallam ni apejuwe daada ni olorun oba fi so pe laqad kana lakum fi rasulillahi uswatun hasana olorun oba ni apejuwe to da julo o n be fun yin lara anabi wa muhammad sallallahu alaihi wasallam liman kana yarju llaha wal yawm al akhir wa dhakara llaha kathira ele ya ma sele si gbogbo en to ba gbo na ba gbo en to gba pe njo kan o wa pade olorun oba allah subhanahu wa ta'ala ele yi lo fi rinle fun wa nipa pe anabi sallallahu alaihi wasallam dinuhu shamil esin to lo ba fun anabi esin to kun fofo ni ninu awon kan ti esin islam to wa salaye fun wa huwa huququl insan ohun na ni eto omoniyan islam wa ni ohun o lam yaghfal an huquq al akharin olorun oba leki ola to fi islam kewa olorun oba leki ola ni ki islam ko salaye ohun to n je eto omoniyan fun wa bakan na ni wipe islam tun salaye haqqullahi ala al ibad olorun oba to da omo ede eniyan kini eto to ni lori omo ede eniyan islam wa o se ni alaye to kun rere bakan na taba tun so nipa haqqu nafsi eto ti omoniyan ni lori are gangan fun re lori emi ti mo ni kini eto ti emi ni le mi lori islam tun salaye lo fi je pe ta ba soro nipa al huquq fil islam taba tin soro nipa ohun to n je eto ninu islam a ma soro eto ni agbegbe ona meta a ma soro eko ni agbegbe ona meta ona akoko ohun na ni pe haqqullahi ohun ni kini eto olorun oba to da wa olorun ni wa man khalaqtu lil jinna wal insa illa liya'budun min dome deni atalujonu bi o se pe ki won le sin mi wa hadha haqqullah eleyi na ni eto ti olorun oba leki ola nile wa lori anabi wa muhammad sallallahu alaihi wasallam obi mu'adh bin jabal njoko oni ya mu'adh ire mu'adh atadri ma haqqullahi ala al ibad ijo ti e mon to nje eto olorun oba lori omo ede eniyan ni
oni Allahu wa rasuluhu a'lamu, oni Olorun oba atojise re ni won moju. Anabi wa Muhammad sallallahu alaihi wasallam wa so fun pe haqqullahi 'alal ibad, on ton je to Olorun oba lori awon omo ede niyan, ay ya'buduhu wa la yushriku bihi shay'a, oni pe kawon eniyan ki won ma sin Olorun oba Allah subhanahu wa ta'ala, ki won ma si se ebo pelu Olorun oba Allah, ki won ma sin Olorun ni ohun nikan, ki won ma se ebo pelu Olorun. Eleyi ni eto omo ete Olorun oba lori omo ede niyan. O wa ni atadri ma haqqul ibadi ala Allah, nigba ta omo ede niyan ba ti wa nse to Olorun oba, injo mo to je eto won lori Olorun oba. O Muadh so pe Olorun oba to jise re lo mo. Anabi sallallahu alaihi wasallam wa so pe haqqul ibadi ala Allah, eto awon omo niyan lori Olorun oba, alla yu'adhiba man la yushriku bihi shay'a, o ni pe gbogbo en ti o ba ti se ebo si Olorun oba, ki Olorun oba ko ma fi iya je, ko Olorun ko ma fi iya je ni kokan wa. Eleyi ni eto Olorun oba aliki ola. Eto elekeji on to ni se pelu eto omo niyan si elomi, eleyi wa ni o se pataki, ohun na ni un ti a fe bara wa so. Eto eleketa ni soki, ohun ni haqqul insani ala nafsi, eto ti omo ede niyan ni ojuse to ni lati se fun emi are. Anabi sallallahu alaihi wasallam so pe lil jasadi ka alayka haqqun, oni ara re to ri yen o ni eto li e lori, oju mi t'Olorun oba fun mi o ni eto haqqul himaya, eto idabobo gbogbo awon kara kan kan t'Olorun oba fun mi, fun mi so ni kullukum ra'i wa kullukum mas'ul an ra'iyati, gbogbo yin patapata aderan je ni yin, a si bi yin lori ba be ba se deran ta fi le yin lowo be ba se da je si. Eleyi je eto keta, iyen la Nabi sallallahu alaihi wasallam fi so fun wa pe ittaqillaha haythuma kunta, beru Olorun oba ni gbogbo bi to ba wa, iberu Olorun oba gbogbo bi ta ba wa, eleyi ni eto ti Olorun oba aliki ola. Wa tibi sayyata alhasanata tamhuha, gbogbo gba to ba se aburu gbiyanju lati ma fi daada tele, daada ya pa aburu re, eleyi ni eto ti wa lori ara wa. Gbogbo to ba le ba ti wa je waju Olorun ka tun se wa an Nabi sallallahu alaihi wasallam, o wa ni wa khaliqin nasa bi khuluqin hasan, o ni si ma wu wa pela awon eyan pelu iwa to da, eleyi ni eto ta awon eniyan ni le wa lori, Olorun oba ko fi wa se konje dada. Huququl insan, eto omo ede eniyan lori omo lakeji re, o na ni hada adau huququl ghayr, o ni pe gbogbo to ba je eto fun omo eniyan fun elomi ka gbiyanju ka ri pe a fun eri ninu gbogbo to nje esin ati gbogbo to nje ilana. Islam yàtọ̀ sí gbogbo ẹ̀sìn, ó sì yàtọ̀ sí gbogbo ìlànà. Ọgọ̀rọ̀ ìlànà tí àwọn èèyàn bá ti ń sọ nípa huququl insan, human rights lénìí, ohun tí wọ́n máa ń gbà lérò yìí kò kí ń ní ṣe pẹ̀lú àwọn nǹkan kan tó lè jẹ́ kó rọrùn fún wọn. Kí ni ohun tó máa ń jẹ́ kí ẹ̀tọ́ ọmọnìyàn kó rọrùn fún mùsùlùmí láti ṣe? Òun náà ni mabda'ul iman, òun náà ni ọ̀rọ̀ ìgbàgbọ́. Torí pé tó jẹ́ mùsùlùmí tí wọ́n bá sọ pé huququl insan, pé ẹ̀tọ́ tí àwọn ẹlòmíì nílé lórí, ẹni tó jẹ́ mùsùlùmí ó máa ń fojú wo gẹ́gẹ́ bí ojúṣe t'Olorun oba gbélé òun lọ́rùn ni. Tó jẹ́ pé tóun ò bá fún àwọn èèyàn ní àwọn ẹ̀tọ́ yìí, huwa mas'ul amamallah, Olorun oba máa bi òun léèrè, Olorun sì lè tata rẹ̀ fìyà jẹ òun. Eléyìí máa ń jẹ́ ohun tí máa ń ran àwọn mùsùlùmí lọ́wọ́ láti lè ṣe ẹ̀tọ́ tí àwọn ẹ̀tọ́ ojúṣe wọn sí àwọn ẹlòmíì, torí pé wọ́n ti pa nǹkan pọ̀ mọ́ ìgbàgbọ́ tí wọ́n ní sí Olorun oba aliki ola. Wọ́n gbà pé àwọn ẹ̀tọ́ yìí kò ń ṣe pé ìjọba nìkan ló sọ dòfin lé àwọn lórí, òfin ni ọ̀dọ̀ Olorun oba Allah subhanahu wa ta'ala, alladhi khalaqahum, ọba tí ó dá wọn. Ló fi jẹ́ pé Islam ó fẹ́ ká ṣe ojúṣe wa gẹ́gẹ́ bí ọmọnìyàn sí àwọn ẹlòmíì, káwa náà sì máa retí wípé káwọn èèyàn kí wọ́n fún wa ní ẹ̀tọ́ wa. Olorun ni la tazulimuna wa la tuzulamun, la yazulimuna wa la yuzulamun, àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí, la yazulimuna wọn kì í ṣàbòsí, wa la yuzulamun wọn sì kì í gbà káwọn èèyàn kí wọ́n ṣàbòsí lé wọn lórí. Anabi Muhammad sallallahu alaihi wasallam, o ni unsur akhaka zaliman aw mazluman, o ni ran ọmọ ìyá rẹ lọ́wọ́, zaliman tó jẹ́ alábòsí, aw mazluman, àbí ọmọ ìyá rẹ tí wọ́n ṣàbòsí sí. Àwọn sòhábà sọ wípé èrè òjíṣẹ́ Olorun oba, hadha mazlum, agbọ́tẹ̀ntọ́ ṣàbòsí sí pa máa ràn lọ́wọ́, wa ma baalu zalim, báwo wá ni talábòsí? Ànábì ni tó bá fẹ́ ṣàbòsí, ẹ dá lẹ́kun, ẹ má gbà láyè láti ṣe àbòsí. Eléyìí jẹ́ ọ̀rọ̀ Islam, la dọ́rọ̀rọ̀ wà la dìrọ́rọ́, má fi ìnira kan àwọn èèyàn, má sì gbà kí wọ́n fi ìnira kan ẹ. Ìyẹn náà ni pé haqqu ad-difa, ọmọ ède ènìyàn ní ohun tí a ń pè ní ẹ̀tọ́ wípé kó defend ààrẹ.
lo fi je pe anabi sallallahu alaihi wasallam so fun wa wi pe man kutila duna malihi fa huwa shahid baba re yan kan to nja lori po fe da bobo emi ara re won wa pa iru eniyan ti kuku shahidi o ti kuku shahidi to je wi pe ninu eto olohun le ma rojo waju olohun ba ta fi wo alujanna tori npo nda bobo dukiya re emi ara re ati awon ara ile re haku difa aleto si lati defend emi ara wa kọlọ̀n ọba àlékí ọlá kó má ṣe fi wá ṣe kòǹgẹ́ dáadáa gẹ́gẹ́ bá ṣe sọ haku difa ká defend ara wa ẹ rí ohun tó ń jẹ́ hukuku linsan òun náà ni pé ẹ̀tọ́ tí ọmọnìyàn ní ẹ wá rí àwọn ẹ̀tọ́ yìí islam òun náà ni ohun tó fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn ó gbé ojúṣe kalẹ̀ fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn ó sì tún gbé ẹ̀tọ́ kalẹ̀ fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn islam gbé ojúṣe kalẹ̀ fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn ó sì tún gbé ẹ̀tọ́ kalẹ̀ tó bá wá fẹ́ gbẹ̀tọ́ rẹ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀dẹ́ ènìyàn gbìyànjú gẹ́gẹ́ bí mùsùlùmí láti rí pé o ṣe gbogbo ohun tó ń jẹ́ ojúṣe rẹ o fẹ́ gba ẹ̀tọ́ lọ́wọ́ ìjọba gbìyànjú láti rí pé ohun tó jẹ́ ojúṣe ẹ síjọba ò ń ṣe nígbà tá a bá ń ṣe ojúṣe wa síjọba á jẹ́ kó rọrùn fún wa láti gba ẹ̀tọ́ wa tá a bá ń ṣe ojúṣe wa síyàwó wa gẹ́gẹ́ bí ọkọ á jẹ́ kó rọrùn fún wa láti gba ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí obìnrin tó ń ṣojúṣe rẹ̀ sí ọkọ rẹ̀ á jẹ́ kó rọrùn láti gba ẹ̀tọ́ ẹ̀ ẹni tó jẹ́ àgbàlagbà tó ń ṣojúṣe ẹ̀ sí ọmọdé á rọ̀ lọ́rùn láti gbẹ̀tọ́ ẹ̀ lọ́dọ̀ wọn ẹni tó jẹ́ ọmọdé tó ń ṣojúṣe ẹ̀ ságbàlagbà á jẹ́ kó rọrùn láti rí pé òun náà gba ẹ̀tọ́ ẹ̀ ẹni tó bá jẹ́ alágbára tó ń ṣe ẹ̀tọ́ á jẹ́ kó rọrùn tó ń ṣojúṣe ẹ̀ á jẹ́ kó rọrùn láti gbẹ̀tọ́ ẹ̀ bákan náà lẹ tó ń ṣojúṣe ẹ̀ sálágbára á jẹ́ kó rọrùn láti gba ẹ̀tọ́ tiẹ̀ náà ẹni tó ń báwọn èèyàn ṣiṣẹ́ tó ń gbìyànjú pé kí lójúṣe mi gẹ́gẹ́ bí òṣìṣẹ́ tó ń ṣe tó bá di ìparí oṣù á jẹ́ kó rọ lọ́rùn láti rí ẹ̀tọ́ tiẹ̀ náà gbà eléyìí ni mabda'u al-asas tí islam gbé kalẹ̀ ìpìlẹ̀ tó ṣe pàtàkì gbogbo owó tó bá ti fẹ́ gba ẹ̀tọ́ o gbọ́dọ̀ ṣetán láti rí pé o ṣe ojúṣe rẹ gẹ́gẹ́ bí ọmọnìyàn eléyìí ó ṣe pàtàkì nínú àwọn nǹkan tá a gbọ́dọ̀ gbọ́yé tá a bá wá ń sọ̀rọ̀ nípa hukuku linsan àwọn tó jẹ́ ẹ̀tọ́ ọmọnìyàn ká lè mọ̀ wípé islam àwọn èèyàn lénìí wọ́n á máa kígbe human right wọ́n lè sọ wípé women liberation àwọn fẹ́ gba obìnrin ilẹ̀ kúrò nínú òkùnkùn kúrò nínú ìnira a padà rí pé àwọn èèyàn yìí náà wọ́n padà mú ọmọnìyàn lọ sínú ìnira ni wọ́n padà mú ọmọnìyàn ọmọbìnrin wọ́n padà mú lọ sínú yẹpẹrẹ ni al-islam sì ní ọlọ́run ọba àlékí ọlá sọ wípé alladhina kafaru awliyahum at-taghut yukhrijuhum minan nuri ila adh-dhulumat àwọn tí wọ́n jẹ́ kẹfìrí tí wọ́n mọ́ lọ́wọ́n ọba ìṣù a máa mú wọn láti inú ìmọ́lẹ̀ lọ sínú òkùnkùn àwọn tí wọ́n jẹ́ onígbàgbọ́ òdodo islam a máa mú wọn láti inú òkùnkùn lọ sí inú ìmọ́lẹ̀ ni so ta bá ń sọ̀rọ̀ nípa hukuku linsan human right islam náà ni ó fún ọmọnìyàn ní àwọn ẹ̀tọ́ yìí ní ẹ̀tọ́ tó pé tí a bá fẹ́ sọ̀rọ̀ nípa bí islam bó ṣe fún ọmọnìyàn ní ẹ̀tọ́ ẹ̀ bó ṣe gba ẹ̀tọ́ ọmọnìyàn fún tó sì sọ di ọ̀ràn èèyàn pé wọn tó bá ní ẹ̀tọ́ àwọn èèyàn lọ́wọ́ o ní láti ṣe fún wọn ẹ jẹ́ ká wo kí ọmọnìyàn kó tó délé ayé islam ó fún ọmọnìyàn ní ẹ̀tọ́ haqqul hayat pé ṣáájú kó tó délé ayé islam fún ní ẹ̀tọ́ wípé haqqu ikhtiyar az-zawjati salihah islam fẹ́ fún wa ẹni tó bá jẹ́ ọkùnrin tó fẹ́ bímọ ẹni tó jẹ́ obìnrin tó fẹ́ bímọ islam kọ́kọ́ gbé àgbékalẹ̀ pé gbìyànjú láti rí wípé o ṣe ẹ̀ṣà tó dáa fún ọmọ tó fẹ́ bí mina zawji wa zawja o fẹ́ fẹ́yàwó gẹ́gẹ́ bí ọkùnrin o ní láti gbìyànjú láti yan ìyá rere fún ọmọ tó fẹ́ fẹ́ ìyẹn lànàbí sọlọ́lọ́ àlùwọ̀sálàm fi ní àwọn obìnrin tó ń ka hulmara al-arba àwọn èèyàn máa fẹ́ obìnrin fún ìdímẹ́rin limaliha àwọn èèyàn máa fẹ́ obìnrin torí ń pó lówó lijamaliha torí ń pó rẹwà walinasabiha torí ń pó ní ìran ó lẹ́bí anabi sallallahu alaihi wasallam ni li walidiniha ati nitori ese fazbaru bi dhati din tarbati yadak to ba fe sorire aye ati torun gbiyanju lati mu yi to je npo ni esin to ni esin iwo okunrin to fe fe yawo fe yi to lesin obinrin o fe fe oko gbiyanju lati fe yi to lesin tori tara re ni koko bi o se pe tori awon omo ti o fe bi bakan na ni wipe ta ba tun ni oyun fun omo abati e fe sunrun ninu ona ti islam fi fun omo niyan ni eto òun náà ni pé ká ṣe àdúà tó jẹ́ pé a gbé ọmọ yìí jìnà sí èṣù a sì gbé èṣù jìnà sí ọmọ yìí
anabi sallallahu alaihi wasallam joye wa pe ngba be teyan kan nu yin ba fe ni ibasepo pelu en to je iyawo fun anabi sallallahu alaihi wasallam oni ku so wi pe allahumma jannibna shaytan wa jannib shaytana ma razaqtana iwo lowo ba ya wa yesu ko si ya yesu ko si ya omo to ba fun wa lataro orun ko ya yesu e ri pe le ati nda bubu omo yi saju ka to bi nigba ta ba tu wa bi tan islam so pe wo ni fun wa lati pa omo nu oyun lati se oyun islam so pe wo ni olowo ba ni ta ba tu wa bi awon omo yi tan nigba ta ba bi won gbogbo to ma je adua ta ma se lati da bubu won la gbodo se a gbodo gbemi won wa idhal mawqudatu su'ila bi ayi dhanbin qutilat olowo ni to ba dojo pe di alkiyama olowo ba ma bi omo eniyan eyi ta bo mole loye nu awon omo obirin bi ayi dhanbin qutilat kini ese to da te fi tori e pa eleyi ya ri pe islam o fe ka da bubu omo ni ko fe ka gbemi won awon omo yi ti o ba je npe won fe ko inira bayi awon nu oyun a gbodo tori ese yun ani lati da bubu bo omo to nbo yi ni ka da bubu bo lo se fe dele aye to ba tu dele aye ton ka tu da bubu olohun ni wala taqtulu auladakum e gbodo pa awon omo yin khashiyata imlak latara pe nberu osi nahnu narzuqukum wa iyyahum awon omo yi awa la npese fun yin saju kan to de ngba ton ba di awa la ma pese fun won nibo mi olohun ni nahnu narzuquhum wa iyyakum awa la npese fun omo yin gba ton wa nu oyun ayin ton eyin na te ngboyun awa la npese fun yin so gege bi esin wa esin islam nigba ton mo ba tu dele aye olohun oba ko to wa le aye olohun fe ka da bubu ka ma pa omo tu dele aye ton olohun oba aliki ola o fe ka da bubu omo yi ki a ma pa ninu awon ohun to je human rights si islam gbe kale ohun na ni haqqu tarbiya eto wi pe ka fun omo ni eko education to ye koro ka gbiyanju lati ri wi pe a fun omo ti a bi saye eleyi na je nu to je eto omo niyan e ri pe gba ta bi talabul ilmi faridatun anabi sallallahu alaihi wasallam oni ka wa imo yi oran yan ni lori gbogbo muslimi omode agbalagba okunrin atobirin ka ko awon omo wa ni eko ninu to je eto awon omo ni ti a gbodo fun won nigbati awon omo ba wa ni kekere anabi wa muhammad sallallahu alaihi wasallam oni ya'allimu auladakum as-salah wa hum abna'us sab'a oni muru auladakum bis-salah wa hum abna'us sab'a anabi ni e ma pa omo yin lase ki won kirun gba ton ba wa ni omo odun meje omo ta fe pa lase irun o tumo si pa ti n fi irun ko wadribuhum alayha wa hum abna'u 'ashr ton ba wa pe omo odun mewa ti won ba ki e ja won lore elu won legba gbogbo ile a fi se terbiya fun awon omo ni a si ri pe gbesi aye anabi sallallahu alaihi wasallam a ma kirun lowo awon to jomo omo e won a ma gunle lori mole to ra awon omo e ko si ni le won o fe ka won na tata re ki won ko eko haqqu tarbiya a ri pe awon ti won je sahaba ninu won iya wa to bi anas bin malik o mu anas lo ba anabi sallallahu alaihi wasallam ni ya rasulullah hadha khadimuk o ni omo yi mo mu wa ko ma wa se bo isin wa anabi sallallahu alaihi wasallam ko ma ran e lowo lati se awon ise kan si keji ko si le tata re ma keko lodo re anabi sallallahu alaihi wasallam wad'u la iri anabi be lohun fun anabi si be lohun fun allahumma atil umra allahumma akthir malahu iwo lo ba fun lowo to po wa uladahu ba fun lomo to po wa atil umra si ba fun ni ojo ori to gun olohun si se be fun anas bin malik eleyi gbogbo lana islam ni pe ta ba tu bimo ka tu se kini ka ko won ni eko bakan na ka da bobo won ku wa fusa ku wa alaikum nar e da bobo awon mo yin e so won kuro ni bi ohun to le pa won run ina so ile je nun ti islam wa ti o gbe kale haqqu at-tarbiya wa min al-huquq ninu awon ohun to je eto omo niyan human rights ti olohun ba leke ola to gbe kale haqqu al-hayat òun náà ni pé ọmọnìyàn kankan ọlọ́run fún ní ẹ̀tọ́ pé kó lè ṣẹ̀mí ló fi jẹ́ pé ọlọ́run ọba àlékè ọlá ní wàlẹ̀ àtẹ́kùn túlù àwòlẹ̀ àdàkùn ọlọ́run ni ẹ má pa àwọn ọmọ yín wàlẹ̀ àtẹ́kùn túlù àǹfúsàkùn ẹ má para yín mọ̀nkọ́tàlà nafsàmì ọ̀hìn nafsì ẹnikẹ́ni tó bá pa ẹ̀mí kan láì ṣe pẹ́ mi lẹ́tọ̀ọ́ sí kan pa fàkàánà mọ̀nkọ́tàlà nasa jẹ̀míà ó dà gẹ́gẹ́ bí ẹni tó pa gbogbo ọmọnìyàn ni wà mà náà ẹni tó bá la ẹ̀mí kan fàkàánàmà àhìá náà sàjẹmíà ó dà gẹ́gẹ́ bí ẹni tó la gbogbo ẹ̀mí ni ẹ̀mí ọmọnìyàn ó ṣe pàtàkì nínú islam wa yìí a kì ń pa ẹ̀mí tí ò bá jẹ́ ń pẹ̀mí iṣẹ́
nigba to lo ba nso nipa awon ibadu rahman oni waladina la yad'una ma'a allahi ilaha akhar won je da kan won ki pe nkan mi leyin olo ba allah subhanahu wa ta'ala wala yaqtuluna nafsa allati harrama allah ila bil haqq emi to lo ba ba ni agbodo pa won nipa aya fi pelu di ododo idi ododo na ni pe to pa ninu idi ni en to fi esin le ti o se mo ninu idi ni en to se sina gege en to ti loko abi en to ti niyawo o fi esin lele lati le da bubu awujo wa ni awon eyan le ni bo ba be eyan kan ni ori iyawo e a fi gi fo lori eni iya si ku ki lo se yen ohun na dajo oku fun latowa re tori un teni se to je nkan to buru jai so ti o ba ti di awon ile olorun ba ni e gbodo pa emi ti o se wala tulku bi ahdikum ila tahluka e ma fowo ara yin para yin gbogbo to ba le pa emi wa run agbodo gbiyanju lati da bobo ninu nti islam wa to fun omo niyan gege bi eto ohun na ni emi e en to ba payan iku le re ese titi e na ke yan kadi kadi ko payan wa man qatala mu'mina muta'ammida en to ba pa mu'mini pelu ofinu fe do pa fajazahu jahannam olorun ni esan re lorun nina sugbon ti le aye al qatlu yuqtal iru eni bi apa ni ari pe nu awon abosi ta nse le aye leni awon eyan ni ohun to nje capital punishment e je ayoku onu ofin eleyi wa ko orisirisi adanwo ba wa are en to payan wa ni ejo lo lo 40 years lewon nigba ko to lo 40 years ijoba mi le de kan la won se amojukuro fun gbogbo eleyi na o si bi ka won eyan pada ma retaliate omo en ti won pa yo le ma to ni ori emi e pe en to pa won obi ohun ni ohun na gbe so latara awon ebi e so gbogbo eleyi lo fi je npe islam o fe ki a pa emi ti o se eleyi je nu ti olorun ba le ki ola to fe fun wa ninu eto ti islam gbe kale fun wa haqqul huriyya ona ni freedom ominira freedom of speech ominira ti soro islam gbe kale fun wa ninu ominira ti islam gbe kale fun wa ona ni ominira ona ni pe awon ta fe ba se awon ta ba se islam fun wa ni ominira le lori ninu ominira ti islam fun wa ona ni nipa esin wal i'tiqad ati igbagbo nipa ti igbagbo ati esin olorun ba leke ola so pe lakum dinukum waliyadin esin yin ko ma je ti kitiwa na ma je tiwa islam ni fi pa mu awon eyan pe ko won se islam ohun to lo ba ma so fun wa ni pe la ikraha fi din ko si je ni nipa lati se islam ko de tabayyana rushda min alghay tori pe ohun to je ododo ti foju han ohun to je rosi ti se kini o foju han wa man yakfuru bi taghut sugbe to ba ri ododo to wa tele to wa fi rokale ti o tele wa yu'min billah to wa gbo na ba gbo faqad istamsaka bil urwati alwuthqa iru eni be okun to yi o na ni okun la ilaha illallah ti gbam lam fi soma laha okun yo ni jalaila eleyi ni ti olorun ba fe fun wa lakum dinukum waliyadin esin ti e ko ma je ti e ki tebi ma je ti temi islam ni force awon eyan lati se sin sugbon bo ba ti wonu islam eto islam ni npe o wo be pelu imo amodaju ni o ni jade nbe ayafi ko je ngba to ba n pada lo sodo olorun oba re so eleyi na ninu dede ati idaabobo esin ohun lo je so bakan na huriyatul kalam omo ede eniyan o ni freedom lati se kini lati soro niwon oba agba ti oro to ba so ti o ba ti ni ma je ikonira bawon omo eniyan to ku wala tajassasu e ma to pe pe omo ede eniyan wala yaqta ba'dukum ba'dan e ma jerun ara yin leyin e ma soro eyan laida ni gbogbo gba to ba ti n soro eyan laida leyin defamation of character eyan kan to jo mo luabi ko ba loruko je lawujo ko wa so pe oni freedom of speech gbogbo ile patapata islam oni gba lowo wa ikoja ala niyan tori pe eto elomin ni wo ti towo bo yin ko ba oruko ebi elebi je ko ba eyan kan ni oruko je ko pe awon eyan loruko ti won je gbogbo ile gege bi muslimi ani lati le pa sara fun kọlọrun ba ko se anu eni kankan wa huriyatu ninu islam alhuriyatu almuqayyada gbogbo to nje freedom wa on pe ni almuqayyada iyen ni wipe restricted freedom on la ni ko si bi kan teyan ti ni alhuriyatu almutlaqa kan so pe total freedom ko si koda labi ofin tori pe gbogbo freedom wa ibi titi wa ba ti pari ibe ni telomi ti bere tori pe kini agbodo so eto awon elomi to ba lo ni freedom o so enu e to ba lo ni freedom o so se si to nse rara gbogbo to nje freedom wa o gbodo wa labe wipe
fi ko nira ba awon elomi la dororo wa la diroro bakana ninu awon eto oto omoniyan ti islam gbe kale fun wa to si fun wa lofe lofo oni haqu al musawat ona ni equality amama sharia ni waju ofin ninu islam gbogbo wa sawasiya nkokan na ni wa en to jo lori ko lola lori omo leyin to ba ti di ofin olohun oba anabi wa muhammad sallallahu alaihi wasallam ni oju aye re arabi kan minal yahudiya ninu awon ti won je yahudi jiu o jale nigba to jale awon kan wo nu lu pe eni minal ashraf ninu awon eni nle ni apomole ni kini ka ti gbo pe won wa gi owo e awon eyan ba wo pe ta la le ran sanabi sallallahu alaihi wasallam lati si pe fun arabirin ni won wa ran arabirin arakunrin kan usama ibn zaid to je omo zaid ibn haritha ninu awon ti anabi sallallahu alaihi wasallam ni fe ni anabi ni fe baba re o si ni fi ohun na won wa ran pe ko lo si pe lodo anabi sallallahu alaihi wasallam nigba to di odo anabi sallallahu alaihi wasallam lo ba nbebe fun arabirin oju anabi pon o sun ni tele anabi ba dide o ni atashfa fi haqqi min huquqillah o si pe fun yan nigba to kolu ofin ninu awon ofin olohun oba leke ola atashfa fi haqqi min huquqillah anabi para gbolohun ni opolopo gba o wa so wi pe law kanat fatima bint muhammad to ba je pe fatima to ji omo emi anabi muhammad sallallahu alaihi wasallam sarqat lo ba jale la qata'tu yadaha emi anabi ma mu fi olohun oba se le lori ma gi owo e sugbe ji awo gbesi aye wa le ni ba wo omo niyan ba gbe ofin kale bi omo awon asofin omo awon eyan la ti won ba ti se sofin ki lo nsele ni igbesi aye awon eyan watudilu biha ila alhukam gbogbo awon to je adajo ati lo gbo wa betele fun won ki won ba le dajo lati favor wa gbogbo ile patapata islam o gba wole almusawatu amama alqanun gbogbo wa patapata to ba ti di bi ofin bakan na ni ajoje bakan na anabi wa muhammad sallallahu alaihi wasallam oni la fadla li arabiyyi ala ajamiyyi oni en to ba je larubawa ko lola lori en ti o se larubawa wala fadla li ajamiyyi ala alarab ala arabiyyi en ti o se larubawa no lola lori en to je larubawa la fadla li ahmar en to ba jo yinbo to pupa ko si ola fun ala aswad lori en to je eyan dudu en to si je eyan dudu ko lola lori en to je eyan funfun oni kullukum min adam gbogbo yin omo anabi adam ni wa adam min turab adam si ni ibi nkan eyo kan so lo ti wa ohun na ni yepe o tumo si pe kullukum turab gbogbo yin pata yepe ni minha khalaqnakum inu yepe la ti dai wa fiha nu'idukum inu yepe la ma dai pada si wa minha nukhrijukum taratan ukhra inu yepe ina la ma tuti mu yi jade so omo yepe yepe omo yepe ki wa ni fariwa ta wa wo pa gaju eyan kan lo Olorun oba to da wa oni nahnu qasamna bainahum ma'ishatahum fil hayati dunya oloba tin pe wa rafa'na ba'dakum ala ba'din darajat o musi ba wa gba won kan ga nipo li yatakhidha ba'dhum ba'dhan zukhuriyya ka won kan le ma janfani latara won kan ni iwo to joga ranti iwo na lo ga o iwo to wa joga patapata ranti pe Olorun oba Allah subhanahu wa ta'ala o lo ga gbogbo wa o te yo ko ga ju lo Olorun oba ko shanu en kankan wa al musawat gbogbo wa patapata dogba dogba ni wa iyo wa tumo si wi pe Olorun oba o sola fun awon kan en to lo fun lowo laarin awon ti won ni Olorun oba fi sola fun ni Olorun si fi pon le laarin won ni awa ti a ba ni ka pon le tori pon Olorun oba lo fun lo fi pon le en to ba je oni nimo Olorun oba pon le ni latara mo to ni ka wa na pon le ko n se ohun la n pon le o n to Olorun oba ni ki ola fun la n pon le a si fi pon Olorun oba to fun le ni ka ma se keta tori pe eyan kan ni anabi wa muhammad sallallahu alaihi wasallam o ni awon meji kan wa nibi ese ese kan na ni wa jo gba nibi se lade lada kan na lo jo ma gba o ni en ta jo gba lada kan na yi o na lara kunrin kan o re eyan kan to lo fun nimo o na imo re soju ona to lo won oba o na wa wo pe temi na ba nimo bi mithla fulan gege bi lagbaja se ni emi na ba ma na imo mi lati fi seru dada ti lagbaja nse ka ni mo ba lowo bi lagbaja se lowo ni mi ba ma fowo mi se dada gege bi lagbaja se n fi owo re se dada
imi awa so wi pe anabi sallallahu alaihi wasallam ni asi ma gba ladabe imi awa so pe ah kale mi na lo ni mo ni ah bawo baba se nfi mo da luru imi na baba fi mo da luru ni o eno mi awo pe ah kale mi na lo lowo ni bi awon baba se nfi owo da iluru yi emi na si ma fowo da iluru lati ko awon ile asewo ati ile biya biya ko lo ma je ajeya iyen ni ile oti ile biya ko lo ba ko ma je ka wa nowo wa siru awon kan bayi gbogbo awon adonwo bayi o ti kun ile aye leni ninu awon eto ta ni ona ni haqqul adala eto dede ninu ti islam gbe kale niyan agbodo se dede laarin awarawa bakana ninu ti anabi wa muhammad sallallahu alaihi wasallam to gbe kale ona ni muhakamatu adila ona ni pe ki gbogbo wa ti isele ba sele laarin ara wa ka ni anfani ki gbogbo wa ni equal right si le idajo to je ile idajo ododo al aslu fil insan al baraa ipile omo niyan na ni wipe omo niyan ma free kuro ni bi ofin ayafi ta ba ri on to so di oludese anabi sallallahu alaihi wasallam oni ko lu mati muafa illa al mujahirin oni gbogbo omo niyan lo free ni o lese lorun ayafe to ba ki gbe sita pe elese lohun bakan na ni wipe a ni ma so pe eyan kan o dese ayafi ta ba fi eri re lile wa ma kunna mu'adhibina hatta nab'atha rasula nigba ti o ba ti sofin ko sese ninu ti islam gbe kale niye wa ma kunna mu'adhibina hatta nab'atha rasula a ni fi ya je awon kan pe won se sofin titi ta fi gbe ojise de ta ba gbe ojise de ojise la mo fi wa to fi ba ti wa wa ese ti wa o ibi to fi ba wa ese ti wa ibi te se ba ti ti wa ijiya nu a ma tele kolon ba le ki ola ko ma fi ya je wa ninu ti islam gbe kale o na ni pe a ni ma dajo lori omo niyan pe elese ni po daran ni hatta tathbut dhalik afi ti o ba je pa pada fi eleyin rile olohun ni inja akun fasikun binaba'in fatabayanu olohun ni ti awon alabosi kan awon eyan buruku kan ti won ba muro wa ba yin ni po omo iya yin to je iro aburu fatabayanu fatathabatu e se wadi ododo saju ke to le so pe lagbaja jale eni lati se wadi lagbaja paro eni lati se wadi lagbaja yoyan je eni lati se iwadi ododo ele jenu ti islam gbe kale fun wa bakan na ni wipe eyan ko ni ma leto siya ayafi ngba to ba se ase ma se yi ohun la ma ni eto siya ati be be lo bakan na ninu ti islam gbe kale nipa wipe idajo dede ti gbogbo wa ni eto si ohun na ni wipe a ni ma mu yan kan tori ese elomi a ni so wipe ese baba ka be wo latara omo re olon ni wala taziru waziratun wizra ukhra a ni fi ese yan kan be yan kan wo ika to ba se ni oba nge ninu ti aya yin so fun wa niyan ninu awon eto ti a ni gege bi omo ede niyan kolon oba aliki ola ko fi wa se ko nge dada ohun na ni wipe haqu fi himayati al-ird eto wipe ijomo luabi ninu ti islam gbe kale niye a ki n bo omo luabi awon eyan je min ad-darurat al-khamsa ninu awon kan marun ti islam fe so islam fe so hifdhu an-nafsi o fe so emi wa hifdhu al-aqli islam fe dabo bo la kaye wa hifdhu an-nasl wal-ird o si fe dabo bo ijomo luabi wa ati be be lo e wa ri hifdhu din islam fe dabo bo esin gbogbo e lo wa leto fun bo se dabo bo ta bo wa wo nipa ti ijomo niyan islam fe dabo bo omo luabi wa latara be agbodo ma ponra wale ka pera wa loruko to da ijomo luabi en ti o so omo sina ka pe lo omo sina ka pe eyan kan ni omo ale ohun ti o ti taku eto omo niyan ni en ta pe lo omo ale yi oni babo niya won si so yigi lera won lori a wa n pe lo ma le ati towo bo ijomo luabi eniyan eleyi je ohun ti o da anabi wa muhammad sallallahu alaihi wasallam oni inna dima'akum oni se ri eje yin wa amwalakum ati owo yin laarin ara yin ati wa irdikum ati ijomo luabi yin bainakum muharrama oni ewo ni o ka hurimati yawmikum hadha gege bi ojo arafa ise je ojo ewo be na ni ke tenubo ijomo luabi ara yin se je ewo fi baladikum hadha ninu lu yin ta tin soro fi yawmikum hadha ni ojo arafa ta tin soro ni oki arafa ta tin soro bi gbogbo awon ko se je nko ewo be na ni tenubo omo luabi omo niyan lo je iwo ti e gbodo ma tenubo
omo luabi omo ede eniyan olohun oba aleki ola se won ni omo luabi awa na si godo pon won le ninu eto hukukul insan human rights islam gbe kale oni haqqul luju oni pe ke eyan eto kari bi sapamo si bi okun eyan ba bale nbi kan to wa fe sa kuro me ninu eto ti islam fi rile oni pe ka gba laye ka dabobo nigbati olohun ba nsoro nipa awon ose bogan oni wa in ahadu min al mushrikeena stajarak oni ri anobi bi nkan ba nsele ni olu ta wa ri kan ninu awon ti won je olusebo olusebo lona ba pe koda ko ti e so pe ahlul kitab olusebo olubogi bo pe o wa ba wa anobi sallallahu alaihi wasallam pe iri anobi dabobo mi tori nkan oberu tori ti o si nse pe boyo se aida owo wa fe te lo wa nsa ko se aida awon eyan fe se abosis abi nkan kan nsele ni olu olohun ni fajiru iri anobi fun ni dabobo hatta yasma' kalam Allah la taraqu dabobo nbe lodo eyi o le gbo wa si thumma ablighuhuma mana to ba ti wa di pe okan bale ti un to n paya to ti ku o nbe iri anobi gbiyanju po mu debi to je wi pe ibi dabobo ta fi pada si bi to n lo ele je ninu ti olohun ba le ki ola to fun wa olohun ti wa man dakhalahu kana amina baba re eyan kan ti nkan kan ba le lati ta to fi wa sawo mo shalashi haram olohun ni kana amina o ti de ni fayabale lo fi je pe titi de ni makka be eyan kan ba lo jale ti won wa le to ba ti wonu haram wa ma de lede pe ko fi jade be eyan kan ba ni we gbelu to wa sa titi folopa to fi sawo nu haram o ti de ni fokobale olopo o tu le nbe mo Allahu akbar ile je awon nkan dabobo ti islam ni fun wa o bakana ni wipe himayatu khususiyati on to ba je privacy omo niyan islam tu wa lati dabobo iho omo niyan ninu privacy eni eyan tojubo oho e ninu privacy omo ede niyan ohun na ni personal life won ohun to nsele laarin oko ati iyawo keyan ma gbiyanju lati tojubo èlò lèèyàn kan ń rí lóṣù tí ò bá ti nídìí ká máa gbìyànjú àti tójúbọ gbogbo ilé pátápátá nínú tí islam ò fẹ́ ni àbí ká máa jọ́jì àwọn èèyàn ká wà jọjmẹ́ntà ká máa jọ́jì wọn pé alágbájá yẹn ó dàbí ipò ń ṣe ṣìná lágbájá yẹn ó dàbí ipò ń jalè nígbà tí irú nǹkan bá ìṣẹ̀lẹ̀ òsámá wọ́n wà ní ojú ogun arákùnrin kan bá kígbe láíláíláà nígbà tí ọwọ́ dùn ó pariwo láíláíláà ẹni tó bá sì ti ṣeré kò sí tó lè ṣe tẹ́lẹ̀ ní láti filẹ̀ tóró ti fa ìhúwánú kò fi dìí ó ti dọ́mọ ìyá inú ẹ̀sìn òsámọ́ bá pa ló bá délé ló ń sọ fún ànábì sàlàsàlà lẹ́nu tínú ẹ̀dùn tó ń yọ ànábì ní kọjá tẹ́hú wà húwá kọ́ lára ilẹ̀ lọ́wọ́ ó ní ó sì pa pẹ̀lú kò ṣe láyé lọ́lọ́ ó ní bẹ́ẹ̀ ni ó ní torí pé ó ń dọ́gbọ́n ni ànábì sàlàsàlà ní haliṣa kọ́kítà kọ́líbá ó tún ọkùn ẹ̀ wò ló fi mọ̀ pé ó ń parọ́ ni ẹ bọ́mọ nìyọ bá sọ fún wa pé bákan ni ká gbàgbọ́ ká sì fi àárín wọn àti ọlọ́run ọba àlékí ọlá ká fi àárín wọn lẹ̀ nínú àwọn ẹ̀tọ́ ni nínú hukukul insan nínú human rights haqqul azawaj òun náà ni ẹ̀tọ́ tó wà láàrin ọkọ àti láyà eléyìí ṣe pàtàkì ọlọ́run bá gbójúṣe fọkùnrin ó sì gbójúṣe fóbìnrin àwọn ojúṣe obìnrin ó di ẹ̀tọ́ fọkùnrin àwọn ojúṣe ọkùnrin ó di ẹ̀tọ́ fún obìnrin haqqul infaq ká náwó ọkùnrin ló ní nínú marriage ọ̀ràn yan ni kó ṣe bẹ́ẹ̀ nínú ẹ̀tọ́ tọ́lọ́ bá fáwọn obìnrin nìyẹn haku second kí a fi obìnrin síbi tá ń gbé tó jẹ́ ibi àlàáfíà nínú tí ó jẹ́ ẹ̀tọ́ ta ní láti ṣe fún obìnrin ni askinu hunna min haythu sakantum min wujudikum ọlọ́run níbi tẹ́ ẹ bá ń gbé ẹ fi àwọn obìnrin síbẹ̀ káwọn náà máa gbé bẹ́ẹ̀ ọlọ́run bá ní arijalu qawwamuna ala nisa àwọn ọkùnrin olùdáàbòbò òpómúlérò ni wọ́n jẹ́ fáwọn obìnrin ọlọ́run bá ní látara ohun tí wọ́n ń ná àti ọlá tí ọlọ́run bá lékè ọlá tó ṣe fún wọn ẹni tó wá jẹ́ obìnrin tó àtú zaoj nínú ojúṣe tiẹ̀ tó ní tó jẹ́ ẹ̀tọ́ fún ọkọ òun náà ni pé kó gbọ́rọ̀ sí ọkọ lẹ́nu ànábì sọlọ́lá àlùwẹ̀sẹ́là ó ní láwọn kúntù àmìrà ahad ayas juda lè họ ìrìnlá tó bá jẹ́ pé mo bá lẹ̀tọ́ láti pààyàn kan láṣẹ pé kó forí kanlẹ̀ fún nǹkan kan lẹ́yìn ọlọ́run bá ní làmọ́rùtù almara antas juda lè bá àníhà min bá pobìnrin láṣẹ pé kó forí balẹ̀ kó máa forí balẹ̀ fọkọ rẹ̀ ṣùgbọ́n torí pé ọlọ́run ọba nìkan ni à ń forí balẹ̀ fún nínú tí a fi mo wá sí ọ̀rọ̀ wa lẹ́yìn wá sí òpin
Òun náà ni haqqul 'amal al-'amilu wal muwadhif, en to je osise ati en ti won sise fun. E ri en to je osise ninu eto to ni haqqul itqad, o ni pe ko perfect gogo ise to ba nse fun oga re. Òun ji anabi sallallahu alaihi wasallam, o ni inna Allah yuhibbu ahadakum idha 'amila 'amala yutqina, Olorun ni fefe eyan kan lo ye pe gogo gba to ba tin sise ko se dada. Eto owo to n sise niyan gbogbo nti o ba ye ko se nbi se se de bi se lasiko awon ise to ye ko se to ba ti di office gbiyanju lati se gbogbo awon nkan ti o ni je ki ile ise lo si waju gbiyanju lati jina si bakan na eni to wa je olugbani sise ninu eto to ni at-takhfif ko se fufu ye fun awon ti won sise labe anabi sallallahu alaihi wasallam o ni awon eru te gba sodo yin ikhwanukum mo ya yin ni won ja'alahumullahu tahta aydikum ona oba ko ko won si yin labe ni iwo to ba gba won yan sise ninu ojuse re si won eto ti won ni o ni pe ko se fufu ye fun won ninu eto to ni ohun na ni wi pe ko gbiyanju gbogbo ise ti won ba se fun won ni owo oya won anabi sallallahu alaihi wasallam woni a'tul ajira ajra qabla an yajufa 'arqa oni gbogbo en to ba ba yin sise fun ni owo oya re fun leto re saju ki kini ki ogun ara re to gbe ele je bakan na takrim awon ti won ba sise labe won ka gbiyanju lati ma pon won le won ki nse ni yepere alabaru nse ni yepere conductor nse ni yepere kolon ba le ki ola ko fi wa se ko nge dada for the benefit of other people who may not understand the Yoruba language fluently, I will have a very short precise summary of what I have said. In essence, the first thing, the topic of our discourse is hukukul insan, human rights. We can see that many people clamor today to give people their rights, especially in the Western world today. They claim that they have what is called the foundation of human rights or woman rights. But what we are saying is that Islam has preceded anyone in this regard. Islam has given men their rights and women their rights even before anyone. Among the foundation of the human rights in Islam is that it is seen as an act of worship. And when you see something as a knowledge about it, you do it even when people are not requesting you to do that, because you know that it is an obligation upon you by your Lord that sees you wherever you are. Wherever you are, Allah subhanahu wa ta'ala is aware of your situation. For that reason, when you see that other people's right is an obligation upon you, it becomes very easy for you to do. And part of what we have said is that when we are talking about human rights, we also talk about the animal's right in Islam. When you will look at other series, inshallah, you are going to see that Islam has right for other beings other than men. And likewise, when we look deeply, we can see that in Islam, there is right for Allah subhanahu wa ta'ala who created us. There is also right upon ourselves that Allah is going to ask us about. You should not kill yourself. Don't commit suicide. That your soul has a right to be preserved over you. You eat something that is very good for your body. You take good care of your skin and your environment. It is a duty upon you. Then after that come the right of others. The others, you give them the freedom to practice their religion without fear. Without fear, they are free to practice their religion. The Islam makes us to know you have the freedom to choose your religion, but you are responsible before God regarding the religion that you have chosen. You are going to tell Allah the reason why you have chosen that particular religion, because we believe in Islam that you have been created to serve God, the way of Isa, the way of Musa, the way of all other prophets before Prophet Muhammad sallallahu alaihi wasallam. Among the rights that Islam has given to men is haqqul hayat, their freedom to life. People are free to live their life, and you are not to transgress over their life. Don't take other people's life unjustly. Islam sees it as something. Anyone who has taken other people's life unjustly is as if you have taken the life of your own nation. Part of what I want to say in addition to what I have said earlier is that Islam has preserved men even before you get married to your wife that is going to give that wife to you. You choose a very righteous and good wife, a mother for your child. Not just a wife, but a wife and mother. And when you are conceived, you don't take away the
pregnancy except for a just reason is in the sight of God. You don't kill those children when you give birth to them. You take good care of them. The children, Allah has given the right for education. You have to educate them. You give them religious education. And what they are upright spiritually and they are upright in the that we have given to people. In Islam, is their right of association. People are free to associate, but Allah will only give you instructions that you should be careful of whom you take as your friend. وَكُونُ مَعَ الصَّدِقِينَ. Always be with the righteous people, with good people, because you are product of your environment. Your friends make you or break you. You want to be good, you want to be righteous, you have to keep the company of the good people. And anyone that keep the company of the evil shall surely become evil person. Part of it is the wife, you have right and you have duty, and Islam has made it compulsory upon you that you give the right of your husband, you give the right of your wife. Part of what we have mentioned, haqqul musawat, we are equality before the law, equality before the law, the leader, the follower, the rich, the poor, we are all equal before law. And we made mention of the example of what happened during the time of Prophet Muhammad sallallahu alaihi wasallam, when a woman from the Jew who was very honored stole. The Prophet sallallahu alaihi wasallam insisted on meting the punishment upon her, saying that if Fatima, his own daughter, has committed such, is going to met the punishment upon her. That is justice. That is equality. لا فرق بين العجم والعرب. You are Arab does not mean that you are more preferred than the non-Arab. So these are some of what we need to take good care of. And we have mentioned that everyone, they have the freedom to be heard. They have freedom to be heard in court of law. You have to be given justice. Everyone deserves to be dealt with justly. So these are part of what we have mentioned in our lecture. And we pray to Allah subhanahu wa ta'ala. رب العرش العظيم أن يوفق الجميع. We pray to Allah subhanahu wa ta'ala to give us victory in this world and the life to come. And I pray to Allah subhanahu wa ta'ala, the organizer of this beautiful program, I pray to Allah subhanahu wa ta'ala to reward you abundantly, to crown all your effort with success, and to make you successful in all your endeavors. And I pray especially for all of you abroad, your course, to be successful and preserve your life and preserve your soul upon the religion of Allah subhanahu wa ta'ala. I pray to Allah to accept our siyam, to accept our qiyam, to accept our infaq, our spending in the path of Allah subhanahu wa ta'ala. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa ashabihi ajma'in. Barakallahu fikum wa assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. وأنتم جزاكم الله خيرا. نعم نعم الحمد لله الحمد لله الحمد لله بني الحمد لله اللهم آمين. صلى الله عليه وسلم.
نعم السلام عليكم وعليكم السلام ورحمة الله وبركاته نعم الحمد لله صلى الله عليه وسلم eyin baba wa ni o eyin baba wa ni olorun ba duro ti sa alhamdulillah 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 amen sallallahu alaihi wasallam apondi ben amen ben khairukum ben wa 'allamahu nam في القوم الأمي له آيات بني أنه واحد بني وشي توبي سي بني بني
نعم الله باني وان طائفتان من المؤمنين قتتلوا الله ني تي با ري اكو ميجي نينو اون ني غبغو اودودو تي وون بارا وون جا تي وون سي فامفا لوري نكوكو فاصلحوا بينهما اي توكو اغبيانجو لاتي ساتوشي لارين وون فان باغت احداهما على الاخرى تباواري يان كون نو وون غبغو يي وان سو بي بورو سي ري ني تو وا غبرو غبون ري بي كو غبورو ري بي Olorun ba ni faqatilu lati tabghi hatta tafi'a ila amrillah gbogbo yen wa de enu po e da owo po lati baja ta fi pa ibaja ye ko se titi lo ta fi pada realize pe ohun to hun se o da fa in fa'at fa aslihu bainahuma tomo ya yi ba ti wa pada ri pe ah o to ma lawon mo ya mi so fun mi e wa se atunse e si se dede tori polon ba ni fe ima se dede seri nigba mi awon ti won po won le right ke eyan eyo kan ko wrong igba mi si ni awon ti won po yen won le wrong ko je npe eyan eyo kan lo right igba mi ma wa omo ya wa le duro lori position e latara npe ohun to nso fun wa yen o da loju o le ma lese lodo olohun sugbon ito ma nsele ju ni wipe awon to ba po ni won ma right awon mumini ti won ba po awon lo ma right lopo lopo gba sugbon gba mi wa ni a le ri awon mumini ki won po ko si je npo ri asise ni won po le lori ona wa fe lo eyan eyo kan lati tun gbogbo won se ohun a wa yari npe ani gbogbo bi te nlo yen se ko so na nbe lo fi je npe ti omo ya wa ba tun se nkan ka wa na tun farabalẹ ka ronu daada ka woye omo ya wa to se yari ki lori ka pe joko wo omo ya wa ba wa se ri ni idi ta fi ri be ta fi ri be ta fi ri be ni kilode ti wo fi ri be pelu gbogbo eleyi ka si fi ife won sira wa omo ya wa ta n ba soro yi ko ma ri wa gege bi en to korire ko ri pe awon omo ya to n soro yi na pelu ife ati ki n ba le sorire ni won fi n soro yi tori pe tomo ya ba n se asise inu wo gbodo dun ko n se asise tori to ba ku sori asise yen to lo bọlọhun tona obo ba foriji nko iyen lo fi je npe ati pelepele ati anu la fi bara wa lo ile lo le je kari ere to da omo yawe yokan yi ni to bo wa ri pe awon eni aniyan won da o le fa ko ohun na se atunse latara po n ri ninu ise si wa pe awon eni ko le da fun mi na ni won sare e a wa se suru pelu ara wa ona bo da wa bakan na won bi wa nbi kan na won bi wa ngba kan na ibi to ni kaluku wa ti gbere ta ti gbere ta ti gbere ototo ni gbogbo awon nkan yi si lo ma nla pa ninu ise si ati iwa wa kọcho wa o le ma dogba ati be be lo igba mi ni ohun ti yo ba ri gege bi ebu awusa le ri gege bi ohun ta fi n ba ni sere ka pe eyan kan pe eri bo se ga bi nkan mi lodo awusa be ba pe eyan kan medongo ko kakun be ba pe eyan kan ni nkankan gege bi ebu ara ko kakun te ba pe awusa laro ohun oni ri gege bi ebu sugbon to jaro be ba so fun paro lodo yoruba nkan binu ni so lo fi je pe gbogbo awon nkan yi la gbodo ro mora won ko lo ba le ki ola ko fi wa se ko nge dada omo ya wa to wa gberu gbori atu wa ma shadua fun pe wo olohun oba ba wa fi okun e le ona so ko lo ba ko sha lu fun wa wa antum jazakumullahu khairan wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh alhamdulillah
sallallahu alayhi wa sallam. Alhamdulillah. Alhamdulillah. Jazakumullah khair. Mm-hmm.